Ejide o ará odò, Ejide o ará odò, ẹ bomi tútù fún okoro ń wẹ̀. Ejide o ará odò, Ejide o ará odò, Ejide o ará odò, ẹ bomi tútù fún okoro ń wẹ̀. Ejide o ará odò. Àgbẹ̀ tí ń gbọ́ omi rè ló àárọ̀ o, àlùkòdòdò tí ń gbọ́ omi rè gòsùn o, lékelèké tí ń gbọ́ omi rè ta akẹ́fun. Mo ní o mọ̀mọ́ gbé mọ́ mo lẹ́ni mo fẹ́ fi kí o. Ọmọlára òye ṣetán tí ń sọjọ́ bí ló ní gangan ní kórìjọ́ ò pẹ́ láyé. Ejide gbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ̀ lóde. O ní fọdún eléyìí ṣàṣemọ́. O nírántí ọjọ́ ní búsẹ́kùn. Ejide kò gbó kò tọ́ kò gbójú ra wọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ilé rẹ̀ ò ní ìdílé onílé, ẹbí rẹ̀ ò ní dẹ̀bí ẹlẹ́bí, ọmọ rẹ̀ ò ní dọmọ lọ́mọ, ọkọ rẹ̀ ò ní dọkọ lọ́kọ. Ó yà òrà ò ní kánjúkù, ìwọ ìyá ọmọdún, ìgbà lèrè lẹ́ni, àwo lèrè lẹ́ni nínú owó nínú ọlá, nínú ọrọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ejide gbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ̀ lóde. Ayọ̀ òye ṣetán mọ̀ ń da gọ́jọ̀gọ́jọ̀ ọdún ẹ̀ lóde. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀, ọdún dùnú ló mọ̀ ṣe. Ilé Ejide o, ọmọ olódò nílàárẹ̀ o, ọmọ olódò ńlárẹ̀, ọmọ ládéládé ládé ní adé yìí ò níye. Ọmọ Opomulero mọ́jà lẹ́kan, ọmọ ẹ̀ka dára nírọ̀jà wálé opó ọmọ àfibìrin ní kéésì. Ọmọ òpó rọ́sọ̀ òpó gbàjà òpó kan dúdú lójú ogun. Ọmọ òpó gbọ́rọ̀ wọn ní ẹ̀kọ́ jẹ́ síná, iná ò gbọ́rọ̀ wọn ní ẹ̀kọ́ jẹ́ sómi, omi tí ò gbọ́rọ̀ wọn ní ẹ̀fipọ̀ ọtí líle tí ò gbọ́rọ̀ wọn ní ẹ̀fọ́ ọmọ líle mu, ọmọ líle tí ò gbọ́rọ̀ ńkọ́ wọn ní ẹ̀kọ́jú rẹ̀ sógun. Ogun àwọn láfọ̀njá lọ tí ó padà wálé, ogun ọmọ mọ́rílẹ́wà lọ tí ó wẹ̀yìn wo. Opomulero mọ́jà lẹ́kan, ọmọ ẹ̀ka dára nírọ̀jà wálé opó ọmọ àfibìrin ní kéésì. Òpó rọ́sọ̀ òpó gbàjà òpó kan dúdú lójú ogun. Wọ́n ní bí ò bá sásọ bí ò bá sòwú onírúurú dìlà bá máa rí. Ọmọ ẹlòmíì bá bọ̀ra sílẹ̀ ìbàjẹ́ ọ̀bọ ọmọ ẹlòmíì bá bọ̀ra sílẹ̀ ìbàjẹ́ ọ̀nà kí. Opomulero mọ́jà lẹ́kan. Ejide ọmọlára o, ayọ̀ òye ṣetán. Aya Aragberi ọ̀gá ọmọ ayòrò ọmọ àṣewọ́ kó mójúlé koko. Ọmọ ogun ló lọ́jọ́ kan ìpọ́njú orí ẹni ló lọ́jọ́ gbogbo. Aragberi ń bá ọjà òṣèbèrè lọ́mọ Aragberi ń bá ọ ṣe ni. Aragberi ọ̀gá ọmọ ayòrò ọmọ ogun ló lọ́jọ́ kan ìpọ́njú. Ọmọ ogun tí ó jẹ́ ewé rẹ̀ lókù kan, ọmọ ewé kan ogun kan, ọmọ ewé kan mo pè ìgbà ewé ló jẹ́ mi lójú ọlọ. Ejide ìyá Ejire o, ìyá Táyé lolú Ejire ara ìsokùn, ìyá Ọmọkàyìndé, ìyá Àdòwú, ìyá Àlàbá, ìyá Ejire ara ìsokùn, ẹ̀dùn gbalaja tí ṣeré orí igi ọbẹ̀ kì í sí ibẹ̀ kẹsẹ́. Òbẹ́ sílẹ̀ alákìsà sálákìsà dónígbà aṣọ, òde kílí okun, òdélé tẹrútẹrú, ó dọdẹ́dẹ́ tẹrútẹrú. Ejire ara ìsokùn tí ń gba kúnlẹ̀ ya, tí ń gba dọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí hàn lọ́mọ, wíníwíní lójú orogún ejíwọ́rọ́ lójú ìyá rẹ̀ wo. Bùnmi kì í bọ̀ relé kí mi ń padà lẹ́yìn rẹ̀. Ìyá Àdòwú, Ìdòwú kì í ṣẹ́rù bèjì àbímọ lémọ ni. Ìyá Àlàbá kì í ṣẹ́rù bèjì àbímọ lémọ ni. Ọmọlára òye ṣetán, okú ọdún okú àṣẹyẹ tó ní tó bá ọ nílé ayé àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe. Ejide o ará odò, Ejide o ará odò, ẹ bomi tútù fún okoro ń wẹ̀. Ejide o ará odò, à ń ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe. Happy birthday to you o.